Bàbá ni jígí, ọjọ́ tí bàbá bá kú ọjọ́ náà ni jígí ẹni wọ̀ mí. Láìsí bàbá, ilé ò lè dùn, ilé ò lè dúró. Bàbá làwòkọ́ṣe ọmọ, bàbá ni gíláàsì tọmọ ń wò hùwà. Òpó tó gbé ilé ró, èjìká tí ò jẹ́ aṣọ ó yẹ̀ lọ́rùn. Igi àràbà tí ò jẹ́ káṣírí ilé ó tú. Bó ṣe ń tọ́jú aya ló ń sáré tọmọ. Kí bàbá mi tó raṣọ síra ẹ̀ lọ́rùn, yóò kọ́kọ́ rẹ gbàgbèjì ọ̀nà láti tọ́jú aya àtọmọ náà. Kò sí bí ọkàn rẹ̀ ti fẹ́ pòrúurú tó, ẹ ò lè rómi lójú rẹ̀ nítorí akíkanjú ọkùnrin ni. Bí ó bá tún fẹ́ dàbí ẹni pé ilé fẹ́ yẹ̀, bàbá mi láàkọ́ wò lójú pé kò gbé dáadáa. Kòkòrò ilé tó ń jó lórí omi, bàbá ni onílù tó ń lùlù lálẹ́ odò. Adìyẹ jígì mi ń làágùn lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n iyì ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Bí ọmọ bá mú mi lójú bíi pélé, a lè lébi ló ń pa á. Bí ìyá bá létí rẹ̀ ẹ̀kún, a lè lẹ́kùn ayọ̀ ló ń sun. Àmọ́ etí mélòó ló ń bá ní gbọ́ pé baálé ilé ń yọ mi lójú bíi egbére. Òun nìkan ni omi ojú jẹ́ èèwọ̀ fún. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pè ní àgbà ilé tí ń gba gbogbo ìwọ̀sí àti ìlà ìlò mọ́ra. Bẹ́ẹ̀ ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, aya ẹ bu ọlá fún ọkọ yín. Ẹ má ṣe jẹ́ kí èjìká tó ń gbé bùkátà ẹbí ó yẹ̀. Ọmọ, ìyá lè jẹ́ wúrà lóòótọ́, àmọ́ bàbá rẹ ni jíngí tí ò ṣe fowó rà. Bó ṣe ń ké wúrà rẹ, má ṣàìbìkítà fún jíngí rẹ, máa fẹ́, máa kẹ́, máa gẹ̀. Mo gbàládùra pé ayé ò ní fọ́ jíngí rẹ mọ́ ọ lọ́wọ́, jíngí rẹ ò sì ní wọ mi láì tọ́jọ́. Mo fẹ́ ọ ní ọ̀sẹ̀ rere.